Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Good morning. We're having some technical issues right here in the studio, but please stay tuned as we fix all these technical issues. Thank you.
Can you hear me now? Yes, I can hear you. Okay, sorry about that. My computer went off. So, okay. So please, so just so just stay tuned while I, fix some of the issues real quick, okay? Thank you. The computer is running real slow. People yàtọ̀ ìwọ ni ọmọ. Yeah, good morning, good morning, good morning. Morning. Whenever you're hearing me, Yes, I can hear you. Can you hear me? yes, I can. I was just trying to make a brief announcement to our viewers, but just let's stay. I'm still watching the number of people joining in. Okay. Good morning to the world. Afternoon, evening, after whatever time everybody is.
Wosipo etore. Yeah, good morning to all our viewers. Yes, I can hear you very well. So we want to use this feeding back, man. And this thing is even feeding back. I'm still having issues with it, but yes, yes, yes. View on Facebook. I want to get the code so people can be able to watch it on Facebook. Um, good morning, good afternoon, good evening, wherever you are on the planet of this world. My name is Omoba Ayotunde Adebayo. I'm the host for today's program right here on Odudua Exodus Radio TV. We are broadcasting live all the way from Baltimore, Maryland, at the Yoruba Square in Baltimore. I am having with me this morning Dijaromire. Is one of the Ilana Omo Odua members, the coordinator of all the way from London, United Kingdom. And I'm your host for today's program, Yoruba Self Determination. We have on the news today that the one of the Yoruba monarch was kidnapped day before yesterday in Ijebu Ogun State. The name of the monarch is Oba Omotayo Tajuddin Aladimeta of Imokweland. Also, it was brought to our notice that probably, I'm not sure, maybe the NLC chairman was also kidnapped yesterday, and Governor Ortom of Benue State, he escaped from an attempted assassination by the Fulani headsmen about 2 days ago. So this is what we're gonna deliberate on today. We're also expecting. We're also expecting a representative from Benue State. He was a former commissioner for commerce in Benue State. We were trying to get hold of Autumn, but unfortunately, we couldn't get in order, to bring in to this program so that I can tell the whole world his experience, while it was being attempted to be kidnapped by the Fulani headsmen. So just give me a few more moments while we fix this issue. Thank you.
Omaba, can we also had discussion about Alake comments onto what we're going to discuss today as well, if that is admissible by you? Can you hear me, sir? I can hear you, but this thing is feeding back, so I'm trying to fix it. Okay. Do you heard about discussion about Alake's comment and response he has Yeah, given? I also heard of Alaki's comment. All these, we're gonna trash them, as in we're gonna discuss them and make sure that we actually get to the bottom of the whole issue or the whole information that was spread in the air. But in my own opinion, I believe it must be some of these Fulani people who actually, publish that information in order to create chaos among us so that we can start fighting ourselves. We have to be very tactical and use some forms of intelligence. The news that we hear, any slight information we hear, I'm not saying it, not say, but according to the counter publication of his own statement, he said he never, you know, uh, said that information or something like that. I mean, I believe that's what I read in the news again. Thereafter, he tried to cover himself or to defend himself. Well, maybe he said it, maybe he didn't. Um, I believe he needs to do more than the response he gave, because we know how close. Because I watched we know how close he has been to Buhari, because he's an ex-soldier man as well, and Buhari one time was his boss. So, and I believe he had a soft spot for Buhari in another way. But and if you watch the program at the time that symposium was organized recently last week for OBJ, where OBJ make a comment that yes, this Okay. but he was also the boss of the boss, isn't it? And you can see that in that comment, it shows that he has a soft spot for Buhari. He has never been someone that want to criticize him, you know. But we know, even though OBJ had support for Buhari, but now he's criticizing. He has criticized him more than any one of them somehow, you know. And we have to say the truth where the truth is. No passion things up. So I don't know whether he said it or he didn't say it, but his response is not convincing enough. That's all I can say. This thing is frozen again. Well, you should be prepared for things like this. If you're It's doing something frozen. like this, if you're doing something like this, anything will happen. Yeah, the The, computer is frozen the again. government we're dealing with are everywhere. You know what I'm saying? Anything they will do to distort anything that is
has to do with Yoruba self-determination, they will do it. You know, including Tinubu. Okay. You know, so broadcasting, you might be have interference. You might have, because even when the the anthem of Yoruba was being said, yeah, I can see it was there was a lot of interference. It wasn't smooth. You know, so Mm-hmm. when you are broadcasting, you have to This is broadcast it serious. on a more higher level, I can't because believe this it. the government we have is they're full of many things. I don't want to say, you know. Go down again, okay? This is really messing us up.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró. Òmìnira dé. Orílẹ̀-èdè mi á dúró. Torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró. Òmìnira dé. Jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà á dúró, òmìnira dé. Lọ́wọ́ lọ́lọ́kùn ọdún o, ọjọ́ kan ló tó ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ọ̀pọ̀ ọmọ ṣíwọ́lẹ̀ yìí ọmọ. Orílẹ̀-èdè mi á dúró, ìyà yìí ti pọ̀jù. Republic á dúró, òmìnira dé. Gbogbo ẹ̀yin àgbà àti gbogbo ààbò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire bí lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣe lọ́dún tó mọ àrè á àwọn alálẹ̀ á kí yín Olódùmarè àgbègbè Olódùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá sẹ́yìn, a ó rí pé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wà kísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé òdì? Ẹ jẹ́ ká rò ó, kí a fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa àṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a wá ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Aṣáájú tí ìṣẹ̀lẹ̀ lè bá tí odò láàbù tẹ̀lé wọn lẹ́yìn. Ní sí ẹ̀dá kan bí igi ní ọmọ ejò kankan pa láàrin. Iṣẹ́ Yorùbá ni ó dára jù. Ìṣe Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi
bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire adọ̀bálẹ̀ gbaraja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. Lóògì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ètò yìí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn ọmọ wa tó ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alámí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́. Tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ ìbọ̀dè tí ọmọ Yorùbá tàbí àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ ní Odùduwà Republic sílẹ̀. Lórí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Kí orí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. Àṣẹ. Kí orí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Kí orí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn. Kí àwọn aláàbò fi gbogbo ọkàn sí i. Kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i. Kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi yá dúró. Torí ayé Odùduwà òmìnira adé. Orílẹ̀-èdè mi yá dúró. Torí ayé tẹ Odùduwà dúró òmìnira adé. Yeah, good morning, good afternoon, good evening, Ẹ káàárọ̀, ọ̀sán, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá wà ní wákàtí ọ̀wọ̀ yìí tẹ́ ti ń gbọ́ wa tàbí tẹ́ ti ń wò wá. Ètò tá a mú wá sí etí gbọ́ wa ní òwúrọ̀ tí òní òun náà ni ìkànnà ìkíní tí à ń pè ní Yorùbá self-determination. Kí ni àwọn nǹkan tó dì mọ́ Yorùbá self-determination? A ní àlejò pàtàkì méjì ní orí ètò yìí lénìí. Bí a ṣe máa sọ òyìnbó bẹ́ẹ̀ náà la máa sọ èdè wa, èdè abínibí wa, nítorí pé ọmọ Yorùbá ni àwa ń ṣe, ọmọ Odùduwà lótìtọ́ àti ní òdodo tinútinú tọkàntọkàn ni wá. Àwa sì gbọ́dọ̀ jẹ́wọ́ ọmọ tí àwa ń ṣe. So gbogbo ẹni tó bá ń gbọ́ wa níbikíbi tí ẹ bá wà ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi kẹ́ fi ara balẹ̀ láti gbọ́ ohun tí àwọn àlejò pàtàkì tí a gbé wá sí orí ètò wa tí òní. Ẹni ìkíní òun ni alàgbà wa Dèjì Arómirẹ́, àwọn oní àṣàkóso ìlànà ọmọ Oòduà ní ìlú United Kingdom, ní ìlú ọba Elizabeth, àwọn ọba òpùrọ́ tó ń dá wàhálà lẹ̀ nínú ìlú wa nìyẹn o. Bákan náà a ní bàbá wa ẹni ọ̀wọ̀ Fatai Ògúnríbidó, àwọn náà wọ́n ń gbé ní ìlú London ní United Kingdom tí mi bá ṣe mistake. Àwọn náà wọ́n ń join wa lórí ètò ti òwúrọ̀ yìí. Ẹnì kẹta tí à ń retí is actually from
Benue State. He was the former commissioner for commerce. We were trying to get hold of the governor of Benue State to give us his stand, even though with all the the situation going on in his home state, and even for the fact that he escaped an assassination by the Fulani headsmen, but we were unable to get hold of him. So we are expecting the former honorable commissioner for commerce of Benue State back in 2012, in the name of Honorable Tafa. He will be joining us in the midst of this program this morning. But before we have him in the studio or, on this program, I would like to welcome our father, Dijaromire, to tell us his view about Yoruba self-determination. Thank you, dear Omoba. My brother. Ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀kọ́ ètò gbogbo ẹ̀ àti wà lẹ́nu ẹ̀ ti pẹ́. Abẹ́ẹ̀ni báyìí ẹgbà olùdó àgbè wa ájú àṣẹ o. Bí gẹ́gẹ́ bí as the hosts have said, I will say it more. I will mix the everything together. Màá sọ Yorùbá, adé sọ èyí tí bá lè sọ ní òyìnbó ń bẹ, because even before the white people came, kó tó di pé òyìnbó wá sílẹ̀ wa láti nílẹ̀ Yorùbá, we have a Yoruba kingdom. Ó ti wà. Even in their book, back in 1814, they said it, they discussed it among themselves. There's a nation called Yoruba. That they think pé a ti ń ṣèjọba wa. And we are we are self-sustained ourselves before the Oyinbo came. So definitely nǹkan tá à ń ṣe sìn, a fẹ́ go back sí bá ṣe jẹ́ tẹ́lẹ̀ ni. We have never discussed to be a part of Nigeria. It was begun on us by Lord Lugard, lọ́kọ̀ gbé fún wa. Àtìgbà ó dẹ̀ ti gbé fún wa láti sọ pé a fẹ́ ṣe báyìí. But because of the Fulani, báwọn Fulani ṣe jẹ́, Fulani wọn ti ṣe èèyàn Nigeria from the time. Hausa la mọ̀. Àtìgbà dẹ̀ ti ń gbé pẹ̀lú Hausa, èmi ò rí pé Hausa àti Yorùbá ní ìjà kan rí nígbà kan tó jẹ́ pé ó tó bẹ̀. Gbogbo ìjà tó bá nísìn is always inflamed by the Fulanis. Àwọn Fulani gangan ni problem wa ní Nigeria. But they make it like Hausa Fulani. Ìyẹn ló fi ń tàn àjẹ́ làwọn bí pé ọ̀jìjọ wà. They destroy Hausa kingdom and establish their own emirate. And since they've observed that emirate, there have always been problem in anywhere they go. According to history, we know what happened, how they became emirate in our own land in Kwara. We know how they fought us to come to take over Oyo State then. Saying pé òun ni ogun Òṣogbo mọ́ Ògbómọ̀ṣọ́ tá fi stop wọn, tá fi destroy wọn gbà yẹn. And they've always been determined. But now it has come to a time. Tá bá wò ká tiẹ̀ wo lẹ́wà bí lẹ́wà ṣe rí. Apart from the Batani Western region, that need a lot of development. After then, how many development have we seen in the land of Yoruba land? Láti ìgbà tí Awólọ́wọ̀ tó ti ṣe nǹkan tó ṣe láyé owó kòkó mọ́ ọgbẹ̀ ní back before 1966 coup. How many development ló ti wà láàrin wa? Tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Tá bá wo etí omi wa, our seaport controlled by Fulani. Our airport controlled by Fulani. Ṣé a ní èèyàn tiwa tó lè máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ ni? And we are saying one Nigeria. Ká má tàn ra wa. Àdèwò tá bá wò ó sìn, àná alánà lọ sọ pé ọgbẹ́ ọba kan nílẹ̀ wa. Imagine.
òun náà la tún rí ìyá kan tó tún show fídíò tá mo ṣẹ̀ṣẹ̀ wo fídíò kan láàárọ̀ jẹ́ pé àwọn Fúlàní kó ẹran wọn ìyá tó ti a farmer that have planted vegetables táwọn ẹran ẹdẹ débẹ̀ tó dẹ̀ jẹ gbogbo vegetable tí ó lè ṣe kankan. In this modern world, can we say what is the benefit of even this cow to our economy in the first place? Ṣé à ń tẹran síta ni? Apart from pé à ń jẹran. Apart from pé à ń jẹran. In Africa, the biggest meat exporter is Botswana. Oh, ni problem yìí. They have ranches ni. Why do I jẹ́ pé we have this problem in this modern time? Rwanda wọ́n sọ pé àwọn fẹ́ máa lo satellite láti máa educate àwọn ọmọ wọn. Àwa darandaran ló ń káàkiri ìlú wa. In this day, adẹ́npẹ́ra ní giant of Africa. Tí àbá fúnra tá a bá rò ó yẹ ká tiẹ̀ ro nǹkan táwọn ọmọ wa tó mọ máa rò. Tí àwa fúnra wa tá a bá rò ó yẹ ká ronú nǹkan rẹ̀ pé kí làwọn ọmọ á rò. In this time, our education level is zero. Poverty, everything ló ń bá a jà. Ṣé àsìkò wa tó pé ká àgọ́ wa yẹ wọn láwọ̀ pé kí ló dé tó rí báyìí? Àwa tó jẹ́ pé akọni ni wá. We are forefront in everything. Àwa dẹni sí ẹ̀rọ ń tẹ̀ mọ́lẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá. The first, even we have television before France in Western region. So let us look ourselves. Have we progressed from there or we have gone back? So yẹ ká kọ́ra ká fara létí pé kí ló ń ṣẹlẹ̀ yìí? Ṣé position ta wà yìí ibi tó yẹ ká wà la wà yìí ni? Tábàdé mọ̀ pé ibi tó yẹ ká wà yìí kó ló yẹ ká wà. Ṣé kò ayé ká wọ pé kí ló wá dé tá wà níbi tá wà yìí? Ókè kí la lè ṣe tá máa fi kó níbi tá wà yìí? Òun la gbọ́dọ̀ máa rò pé àwa kọ́ rèé náà. Ibi tó yẹ ká wà kọ́ la wà yìí. Bí ọmọkùnrin bá jí láàárọ̀ tó bá ronú jinlẹ̀ tó bá wo àyíkẹ́ tó bá rí pé kò sí yàtọ̀. Nínú pé kó jókòó síbẹ̀ kó wò pé kò sí yàtọ̀ yẹn kó máa sùn. Ọ̀ kó dìde pé ìyàtọ̀ gbọ́dọ̀ wà. Kí ni ìdẹ̀ máa ṣe tí ìyàtọ̀ gbọ́dọ̀ wà? Pé àwọn ọmọ mi ò gbọ́dọ̀ bá mi níbi tí mo wà yìí. Àbí bẹ́ẹ̀ kọ́. So tá bá wúra wá ń sì á rí pé ibi tá wà ní ilẹ̀ Yorùbá ọ̀ tá bá yìí pé ra wa ní Nàìjíríà ọ̀bọ̀ tẹ́mi bá sọ pé ilẹ̀ Yorùbá ibi tá wà ó yẹ ká wà. So ìyẹn lásán ó tó ká yẹra wa wò. À ń dàgbà àgbà tá à ń dàgbà máa fi help NEPA títí dìsìn tá ti ń bí ọmọ tọmọ wa ti ń bí ọmọ ayé ń pé up NEPA. Jẹ́ ìtìjú lásán kọ́ nìyẹn. Tábà rò yẹn lásán kan ó yẹ kí omi kó máa bọ́ lórí wa pé nígbà tí mo dàgbà tí mo wà kékeré mo ń shop NEPA títí dìsìn mo yìí shop NEPA. Ṣé kò yẹ kí ìyẹn gan kó mú omi kó máa bọ́ lójú wa pé ṣé à ń lọ síwájú náà bá à ń lọ sẹ́yìn? Ìgbà tá à ń dàgbà àárín darandaran ọmọ ń dán jẹ́jẹ́ ni. Nísìn darandaran wá di pé àwọn ló ń da àsìkò ti tó. Wọ́n ní bọ́mọ ìyá méjì bá bára wọn wọnú ilẹ̀ wù tó bá rẹ̀rìn jáde ò tí bá wọn sọ òótọ́rọ̀ ti tó láti bára wọn sọ. Eléyìí sọ̀rọ̀ yẹ̀yẹ́ mọ́. Bí ò bá wọ̀ tèmi àti ẹ bá ń ṣọ̀rẹ́ bí ò bá wọ̀ fúnra wa ó yẹ ká pínyà. Ìṣe wa papọ̀ àti Nàìjíríà kò wọ̀ á lọ́rùn wá sí ọmọlẹ̀ Yorùbá. Nítorí pé kí ni àwọn fẹ́ máa da ẹran àwa fẹ́ máa lọ síwájú. Àwọn fẹ́ máa pààyàn àwa fẹ́ máa live jẹ́jẹ́ bí ọmọlúàbí ni wà. Àwọn lọ sílẹ̀ onílẹ̀ ká balẹ̀ onílẹ̀ jẹ́. Kò síbi tí ọmọ Yorùbá lọ tó lọ síbẹ̀ tó lọ bàjẹ́. Tẹ́ bá lọ sí tó ọmọ Yorùbá bá ń gbé bẹ̀ lè rí pé kó máa balẹ̀ ẹbẹ̀ jẹ́.
bẹ́ẹ̀ lọ sí east kẹlẹ pé kọ́ ló gbé ẹ̀rí pé kó máa bá bẹ̀ jẹ́ nítorí pé kí ni à ń balẹ̀ onílé jẹ́ nítorí pé àfẹ́ balẹ̀ tiwa jẹ́ èwo wá ní pé ká máa rí àwọn fúlàní kó máa tẹ ojú wa mọ́lẹ̀ kó máa amẹ́nà yìí fúlàní gan nílẹ̀ nàìjíríà tó wá di pé àwọn ló ń ṣe gbogbo ẹ̀ báṣà òótọ́ ọ̀rọ̀ ni ó yẹ ká bára sòótọ́ ọ̀rọ̀. Okay, now ẹ ṣé gan ni ọ̀gbẹ́ni Dèjì Arómiré bàbá Fatai Ògúnrìbìdó ẹ jọ̀ọ́ kí ni tèkì lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ nítorí pé gbogbo bí nǹkan ṣe ń lọ yìí ǹjẹ́ ẹ lérò yìí pé a sì máa wà gẹ́gẹ́ bí Nàìjíríà kan mọ́. Well, Olóòtú ẹ ṣé gan ni what a very good question. Brother mi Arómiré ẹ kú kalẹ̀ ẹ kú ijọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Àwọn ló jókòó síbẹ̀ yẹn wọ́n á sọ fún yín. Àwa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí kò kìí ṣe èní nítorí pé orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa jẹ́ ká rí ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ni. Ká dẹ̀ lè mọ ọ̀nà tó yẹ ká ti gbà. Torí pé mo rántí pé nìkan bí ọdún bíi 3 sẹ́yìn. Bẹ́ẹ̀ni. À ń ṣe àwọn nǹkan kan ní bíbáyìí. Ìgbà yẹn ni heritage ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé òkè ọ̀nà wo la lè gbà. Ó ní àwọn tó lọ ń fi àwọn orí ọ̀fẹ́ fún láti rí ọjọ́ iwájú. Bí màá ṣe èèyàn kan bí kò ṣe pé nípa tó rẹ̀ fẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni. And nǹkan tó ń dùn àwa lénìí ni wípé nǹkan táwa ti rí over 10 years ago. Mo máa ń ja ìjà lórí Facebook àtàwọn social media lóríṣiríṣi tó yẹ pé àwọn èèyàn máa ń rò pé I'm a lonely man in the desert. Insult oríṣiríṣi náà máa ń pa abẹ kò yé mi kò dùn mí because I'm a media person, so it doesn't take an inch from me. You can have your opinion. I do it every day. In my professional career, there are things I know that I have to put across to the people. Ó hot wọn kò hot wọn as long as wọ́n ti jẹ́ òótọ́. So tí máa confront the sort of insult tí mò ń gbà lórí ọ̀rọ̀ Yorùbá nation, why should I care? Bẹ́ẹ̀ kan tó ń dùn mí ni wípé Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Knowledge is power. Knowledge is strength. Knowledge is about moving forward. But when there is no knowledge, let me tell you, that soul is dead. And that's the reason why that today we are faced with this tragedy of can I say of innocence or of what is that word again? In law, one sọ pé this is it's not an ignorance is not an excuse. Are we faced with ignorance, or what is the real problem that we are having today? Because for anybody who is with his right senses at this point in time, and you are coming from Southwest, you should be able to understand that Nigeria has never been real, and there is no future in this contraption. That is the reality. Now, let us go back to history. It is no more a new thing to our knowledge. We as Yorubas, àwa tí ń ṣe ètò òṣèlú ní Africa tó jẹ́ pé gbogbo entire Africa náà mọ̀ wá tó dé recognize wá pé yes, we are moving forward. And I'm talking of early 50s up to 1960. Then prior to that, àwa ti ní àwọn Ọ̀yọ́ Empire. Àwọn Benin Empire tó jẹ́ pé wọ́n stretch up to Egypt, stretching up to the last country on the West African coast. Even as I'm talking to you, in ọmọ mi wà ní Ethiopia and since my adopted son is in Ethiopia now. He has bumped into groups of people to sọ pé Yorùbá ni wọ́n ní Ethiopia. I was in a program last week in which somebody phoned in and said even Entombashi happens to be an Ethiopian. And the office of the John Shishe sọ fún specifically wípé you are Yorùbá pé nínú àwọn Yorùbá community tó jẹ́ pé máa respect gan because of their culture. Àwọn èèyàn ò dẹ̀ mọ́lé mọ́ wọn lè wálé mọ́.
Then my son crossed from is my adopted son. He crossed from Kenya to Ethiopia about 2 months ago. He was in Ethiopia and he bumped into another community of people. Òun kàn ní bó ṣe ń ṣe wọ́n ní pé àwọn people fẹ́ jọ àwọn èèyàn mi náà nígbà tó máa approach wọn tó máa bá sọ̀rọ̀ ó rí pé Yorùbá ni wọ́n. Those people are so amazed. Wọ́n á welcome ẹ̀bẹ̀ ni pé kó má lọ mọ́ ní gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn wọ́n entertain wọn pé root wa lélẹ́yìn náà. So, and these are the leftovers of the empire that Yorubas have created in the olden days. Now, níbi tẹ́ bá dé yẹn, Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ̀rọ̀, ẹni tó bá ń wo most of àwọn video footage Ọọ̀ni of Ifẹ̀. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Odùduwà àti àwọn tó wà nínú Ethiopia yẹn. Wọ́n ń jẹ ọba. Adé tí wọ́n náà ń dé ń bẹ̀, wọ́n ń pe adé yẹn ní orí. So mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ rí. A máa bring ọ̀rọ̀ yẹn up. A máa bring ọ̀rọ̀ yẹn up. Inú mi dùn àwọn tracks ten bring in with your son's experience. Surprisingly, I'm hearing this for the first time. Okay, it's now allowing me to be able to connect. It's making me to be able to connect onto your Niso. So, carry on. Okay. So, you can see that the history of Yorubas is not an issue of today, but it's an ancient history. So, we as Yorubas should be those that should be colonizing the world, not a nation that should be colonized today as it is. And this is the reason why, when you look at the factors being used against us, like religion, we are sourced from the same root. Muslim, Christian, we celebrate with each other. Today, my name is Fatai, but I go to church. In my family, we don't even, we have Muslim, we have Christian, we intermingle. We don't even, more different within the big family house. That is Yoruba ways of life. And that's our life. Even when we see people during the Shogo time, Tabana Shogo, you still see us there watching them and we are happy all together. When we talk about civilization, it started from Yoruba race. Barriers, yes. We are the one that God has endowed with this knowledge, wisdom, understanding, exposure. We are the real root of civilization. Yes. Àwọn òyìnbó yìí wọ́n wá nígbà tí wọ́n dé. Iṣẹ́ ó dàbí ẹni pé àwọn ni àwọn ìran ni tí Olúwa lé kúrò ní ọ̀run wípé lọ sínú ayé. Tó dẹ̀ lérí pé ilé ayé tó ń lọ yìí òun máa lọ dàrú ní ìwọ Ọlọ́run fọwọ́ mú ọ̀hún bébí ṣe rí wọn nìyẹn èṣù wọ́n dẹ̀ dé wọ́n gbogbo kan wọ́n yí padà fún wa tó bá tẹ̀ dẹ̀ wá yí padà fún wa tó fún wa sílẹ̀ lọ́rùn láti jẹ́ ká jẹ ayé orí wa. By now the black race could have been more emancipated. We could have been retaining our dignity as human race. As we are talking today, it is inside the policy of àwọn òyìnbó wípé wọn ní jẹ́ kí dúdú gbérí. Bẹ́ẹ̀ni. And that is the price that we are paying today. Bẹ́ẹ̀ni. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀. Àwọn olórí wa tó yẹ kán tó forí pọ̀ tó yẹ kán mọ nǹkan yìí. Àwọn tó bá mọ̀ nínú wọn tó wá fẹ́ sún wa sí iwájú. Àwọn òyìnbó wọn á parapọ̀ wọn á pa wọ́n tó náà fẹ́ kí kán la àwọn èèyàn lójú. Wọ́n fẹ́ sọ wá di ẹrú títí ayérayé ni. Wọ́n di fìyà jẹ wá títí àdé ń faramọ́. So the problem with Africa ní lónìí, wọ́n watch a program kan sometimes ago, and that program was actually a British program. Wọ́n á béèrè wípé, what is the most artificial structure that ever existed in humanity? So àwọn èèyàn were trying to struggle. I think it's a celebrity sort of interview. So some people are just struggling to explain, okay, it is this, it is that. Surprisingly, when somebody will get the answer, he said it is the creation of Africa and the partitioning of Africa into artificial states. Maybe it's in the book of, I don't know whether it's in the World Book of Record, but the answer, and the question, that man that was Osiris Brown was shocked that the person got it. Africa is the most artificial creation of in human race. Yes.
So you can see the plight that we have as Africans. The destiny of Africa has been completely twisted. It has been hijacked. It has been completely eroded beyond even it's almost reached extinction. So Olúwa ni ká máa bẹ̀ kó rà wá padà nítorí wípé ọwọ́ tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ ṣe pé a fẹ́ Oòduà nation ó kọjá owó ayé o. Láti ọ̀run ni ìpè yìí ti wá o. Bẹ́ẹ̀ni. Àwọn tó dẹ̀ ń ṣe ìpè yìí Olúwa ló gbé wọn dìde. Àwa tí ń ja ìjà yìí, go to my Facebook page, Yoruba Kingdoms, now ready to be a nation. Year 2009, 2010, mo ti create pé Yoruba nation now. Tí mo ti ń gbà sọ nǹkan nípa Yorùbá nípa criticize government. Mi ò ever wà on the side of government tree. You will see that our vision yìí, people like me, around one kan náà tó jẹ́ pé same time náà bẹ̀rẹ̀. Even 2017, mo clip ẹ̀ sí page yẹn wípé let your agitation start from here. And that was in 2017, ever before we started this program this time last year. So, and that was the reason why he has attended several programs that is all Yoruba. We need Yoruba nation to emerge. But unfortunately, circumstances of the ignorance of our people, and I'm talking about 3.5 years ago. Ó máa ń ta mí lára àwọn yẹn máa ń bú mi lórí Facebook ni nítorí pé vision yẹn, it is not me. I mean, the fight me, I'll be doing the fighting all alone. Not if and you know when God is doing his thing, no man, we are having the same spirit in us. We want Yoruba nation. Yeah. Likewise, my brother, Mr. Romire. So we have always had this vision. So for our people now not to be exposed to the reality of life as concerning Yoruba nation, I'm seriously disturbed. Currently. Yes, right. Now, we are not saying that we don't want Nigeria as a nation. We have been part of this entrapment for the past 60 years. 60 years, and it's not working. And we are happy that we are Nigerians. Where we are, and we still want to go ahead with this constitution. Exactly. And then we have started this 60 years ago. When you want to a fool at 40 is a fool forever. Nigeria is even a fool at 60. And we are now a fool at 61. So when you look at the entire scenario, you keep wondering, ṣé oògùn àwọn Fúlàní ló mú wa ni àbí ló ti pa àwọn èèyàn wa lórí pé wọ́n tiẹ̀ wá mọ dúdú from funfun mọ́? Let me just add one thing. Let me just say one thing. Àtẹnujẹ. Àti pé àwọn tó jẹ́ pé they are benefiting from this constitution do not want things to change. That is very true. Any true, sir? Yes, sir. Sherry, mo dúpẹ́ bí Ọlọ́run ṣe dá mi sí ilẹ̀ Yorùbá. Tí n bá tún máa wá sí ilé ayé lágbára ṣe Ọlọ́run, ẹ̀jẹ̀ Yorùbá fẹ́ kó wà lára mi. Ẹ mọ̀ ìdí ẹ̀. Tó bá ń sọ̀rọ̀ nípa humanity, we are the embodiment of it. Yes. Omi ara wa àti ẹ̀jẹ̀ wa, àwa la ní ìfẹ́ jù, àwa la jáde jù, ẹ̀mí ọgbọ́n ìmọ̀ àtòyè àwa la ní. Gbogbo nǹkan pátápátá ni Olúwa kó lé wa lọ́wọ́. Ìwà ọmọlúwàbí gene in us has been our own making. As my brother said rightly earlier on. Wọ́n dẹ̀ máa ẹ wo ìgbà tá a ti ń bọ̀ láti 1960. Ẹ jẹ́ ká fi ibi tọmọlúwàbí yìí wò. Ǹjẹ́ ẹ bá gbọ́ pé Yorùbá sójà kan ó carry out coup ní Nàìjíríà during the coup era, during the military era? No. Ǹjẹ́ ó ṣẹlẹ̀ rí? No. Pé a Yorùbá man led a coup. Ǹjẹ́ a gbọ́ rí? Never. That goes to show that the resilience in us, the accommodating nature that we have, gbogbo nǹkan tá a kójọ pátápátá gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, àwọn nǹkan dáadáa ni, positive vibes la ní. These positive vibes is the reason why we are so accommodating in nature. And being accommodating in nature and be resilient
pé a ní ìfaradà tó jẹ́ pé ìfaradà yẹn ó tún kọjá be careful. Ológun adé oko ẹrú tá wà lénìí. Bẹ́ẹ̀ni. Nítorí wípé a ní kan wá jẹun, wọ́n mú wa ní ọwọ́ dání. Àwa ládẹ lọ ní ayé ìgbà yẹn lọ́hùn. Ìgbà kan wà tí bàbá Awólọ́wọ̀ máa ń kó aṣọ lọ sí àwọn middle belt fún àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ráṣọ rí. Ráṣọ wo? Báyé kúrò ni mo pa kí bọ́dà mi kàn máa torí at least we belong to the same generation of. So tá bá wá wo àwọn kan tó ń lọ, bàbá wọ́n kó àjọ ní south west, wọ́n create a very good system fún wa pé ká fi jẹ́ èèyàn gidi. Nígbà tó wá rí pé a ti ṣetán, àwa la ní kọ́kọ́ ní tẹlifíṣàn ní gbogbo ilẹ̀ Áfíríkà, gbogbo àgbáyé gan ibi karùn-ún la wà tá kọ́kọ́ ní tẹlifíṣàn. Even before France. Even before France. And France as a leading nation in Europe. So you can imagine how many nations are in Europe. And so when we are talking about television, we are talking about, okay, a country like United States, then Britain, maybe China or Russia having TV before us. So you can understand that Yoruba nation has always been a great nation, right from the onset of the world. Now what has befallen us? We are a people so endowed. Àwọn yìí wọ́n wá pretend pé wọ́n nífẹ̀ẹ́ wa. Gẹ́gẹ́ bí ọmọlúwàbí afarasílẹ̀ fún wọn. Àwọn afarasílẹ̀ fún wọn tán wọ́n á bẹ̀rẹ̀ sí fún wa ṣerú. Nígbà tó bá di kó àwọn èèyàn kúrò táwọn ọba bá di kó wọn, wọ́n á tàn wọ́n ní pé ká wá lọ sílùú ayé mi kan wá lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n á fún wọn ní gíláàsì, wọ́n á fún wọn ní bàtà, fún wọn lóríṣiríṣi nǹkan tó jẹ́ pé ó ṣàlejì sáwọn bàbá wa. Àwọn ọmọ yẹn pé nígbà tó bá kó wọn kúrò lọ́dọ̀ wọn tán, ìyà lọ́dọ̀ fi wọ́n jẹ, wọ́n á pa ọ́ sójú ọ̀nà ni, ìyẹn ni referring to the time of slave trade. So now from 1960 up to date, mo bèrè lẹ́ẹ̀kan pé ǹjẹ́ stage kù rí àfaradà. Ẹ wá wo ìyà tó ti ń jẹ wá láti gbà yẹn. Ìyẹn ni pé àsìkò ilé ẹ̀ka mọ̀ wípé tí ò bá sí ní Nàìjíríà, wọ́n ti ń lo iná against wa as a weapon of mass destruction táwọn gan tá àfúrá. Bẹ́ẹ̀ni. Wọ́n ti ń fi ebi pa wá as a weapon of mass destruction táwọn gan tí àfúrá. Even the bad roads. Infrastructural development, wọ́n ti fi ń jẹ wá níyà as a weapon of mass destruction táwọn tá àfúrá. Yes. Kí ni ìdí ẹ̀? Nítorí wípé this system of government that have used it to destroy us as a people. Nítorí pé ọmọlúwàbí nìyẹn wọ́n lára wa ṣe sọ fún wa wípé ó máa dáa, ó yìí máa dáa, ó yìí máa dáa, ó yìí kò ń ṣe pé we are not weak. Ìdí ẹ̀ ni o ṣe mọ̀ wípé ogun tá à ń jà yìí a máa ṣẹ́gun torí pé ìwà ẹ̀dá ni Olúwa máa wò tó máa fi dá ẹjọ́. Nítorí pé kò sẹ́ńtì máa wà nídìí òdodo tàbí nídìí òtítọ́ tí òtítọ́ tí ò ní jẹba lórí òkùnkùn. So táwọn kan máa ń rò pé àwọn kan ní AK-47, àwọn kan ti ń get ready láti take off aeroplane láti France láti wá bọ́ǹbù wa kán máa wò káwọn ibi tó ló wá já sí torí pé ẹni tó dá wa tó fún wa ní orí ọ̀fẹ́ pé ká kó wọn mọ́ra ká ṣèyàn yìí kò ní fún wa sílẹ̀, ìyẹn ni Ọlọ́run ẹlẹ́dàá tó ṣẹ̀dá ilẹ̀ Yorùbá. Olúwa ní lábẹ́ ẹsẹ̀ ìpínlẹ̀ Yorùbá kó parun. Gbogbo àwọn tó ń ṣe lẹ́yìn wọ́n kàn ń ṣe nípa tara ni. Ẹ̀yin ẹ wá wò ó, mo gbọ́ bísí kan lánàá by Ebenezer Obey káàtẹ̀ kọ́kọ́ ká tó kó yẹn lọ. Ẹ̀yin ẹ jẹ́ ká wọ history nípa the governance in Nigeria. Àwọn gan ló wà instrumental to the successful running of every government in Nigeria. Àwa Yorùbá yìí náà ni. Our media, our la máa sin praise wọn. I feel like crying. I feel crying as I start talking to you. Àwa náà la kó wọn mọ́ra. Àwa náà la máa eulogize wọn. Àwa náà la bring the structure sórí table fún wọn through media. Àwa náà la pọ́n wọn lé. Oh my God, I want to cry. If it's not for Yoruba man, can Buhari ever get to that position to win? Gbogbo ìyá kékeré tiẹ̀ nìyẹn. Sọ̀rọ̀ mi yé yín. Gbogbo ìyẹn is irrelevant. Ẹ wo àwọn musicians wa. Ẹ wo about 30, how many years ago? About 31 years ago. Ni Ebenezer Obey ti sọ wípé tá bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí. Àfọwọ́ òsì fámọ́ra Elédùmarè jọ̀wọ́ bá wa tún Nàìjíríà ṣe o. Ìwà tó mọ́ ọmọ kó tó kọ́ ọmọ aláìgbọràn lọ́gbọ́n. And we are talking of 30 years ago.
I mean, several music, our musicians, in order to bring us together as a unit, as a country, as a unit, as a country. Àwọn musicians wọ́n tún ṣe pé ká lè ní lọ síwájú ìfaradà yìí náà ni. Farmers, are you ready? We are ready. We are ready. Àwọn náà show music nìyẹn. Ìyẹn ni pé we are talking of 30 years, 20-something years of expectations, of hope, of expectations, of hope, of expectations. Now, this is year 2021. Where are we as Yorubaris? Sir, before you go further, can I even remind you? Only tí Baba Ogunde tó kọ. That was back in 78. Àwọn yẹn spiritual. Baba Ogunde kọ pé Yorùbá ronú tí Ọbásanjọ́ allow kó release music yẹn. If you listen to it, ká wo nǹkan tó ti sọ látìgbà yẹn o, ká wo nǹkan tó ṣẹlẹ̀ nsìn. Ẹ má bínú nítorí pé tí kọ̀m̀pútà ìbá gbóná jù, ó máa switch off. So instantly máa change sí phone. But ẹ jẹ́ ká ìmọ̀ àbàlọ́ náà. Now, níbi tá a bá dé yẹn, I'm really happy we both of you are on the same page and at the same time. Mo fẹ́ bring our information come out. Mo fẹ́ wo bẹ́ ṣe rí àwọn information yẹn. Now, gbogbo la mọ̀, gbogbo la ń rí. Ṣùgbọ́n nígbà tí gbogbo àwọn nǹkan yẹn ń ṣẹlẹ̀, a mọ̀ ìtumọ̀ ẹ̀, a mọ̀ ibi tó fẹ́ já sí. Kó tó di pé wọ́n move headquarter Nigeria capital lọ sí Abuja. Níbo ni capital Nigeria wà? Lagos. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n máa build Abuja, owó ibo ni wọ́n fi kọ́ Abuja. Owó resources ibo ni resources wọ́n ti rí owó tó fi kọ́ Abuja. Resources Èkó wọ́n fi kọ́ Abuja àti resources tó wá láti Niger Delta. Exactly. Now, nǹkan tó jẹ́ kí n bring ọ̀rọ̀ yìí up. Ká tẹ̀ sọ yìí pé àwọn northerners ta mọ̀ wọ́n sí in those days mo ṣe lo northerners. Ìgbà tó bá yẹ kí n lo Fúlàní, màá lo Fúlàní. Ṣẹ́rí tí wọ́n bá jẹ́ ojú ọmọ ẹni àmì làwọn kan ń gbọ̀n. Àwọn Hausa fúnra wọn they are benefiting from it. So let us just regard them as northerners. Otherwise, a máa tó wá fún àwọn back fún sympathy wípé ẹgbẹ́ káyọ̀ nílẹ̀ wọ́n Nàìjíríà. Àwọn northerners. Let me tell you, we have gone beyond. Ìyà tó jẹ́ wá ti ju gbogbo level yẹn lọ sìn. Ara wa ni ká kọ́ dùn náà. I know. Ẹgbẹ́ ká tọ́wọ́ bọ̀ òmìnira tábà tẹ̀ wá fẹ́ lọ torí pé Olúwa rán wa ní iṣẹ́ láti gbà wọ́n là. Tábà tẹ̀ wọ́n lọ gbà wọ́n là nílẹ̀ Haúsá. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba tira wa lẹ̀ náà. Àìsàn bá lè tẹ̀ kọ́kọ́ gbọ́ tara kúrò náà ká tẹ̀ tó rán títí wọn yẹn. That's very interesting. Efumilaye, that's very interesting. Now, nígbà tí wọ́n wá ṣe kinní yìí, nígbà tí wọ́n máa kọ́ Muritala Muhammed Airport, we used to have Ikeja International Airport in Geronti in the 70s. Bẹ́ẹ̀ni, very close to the bridge. Bẹ́ẹ̀ni. Kó tó di pé wọ́n wá expand ẹ̀, wọ́n fi Ikeja International Airport, wọ́n sọ di local airport. Local airport, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Wọ́n wá kọ́ ìjọba. Nígbà tí wọ́n máa sọ lórúkọ, wọ́n sọ ní orúkọ Fúlàní. Ṣé mọ̀ pé nígbà tí wọ́n ṣe kinní yẹn, ṣé mọ̀ pé àìmọ̀ mú gbogbo wa, àwa tá wà láyé sí. No, àìmọ̀ kọ́ ló mú wa brother mi. Ṣé àìmọ̀ kọ́ ló mú wa? Nítorí pé àwa nígbà ẹ má bínú. Àwa nígbàgbọ́ pé Nigeria is one. Mentality ni ìwọ Nigeria làwa sì gbé lọ. So àwọn níwò wípé ìfẹ́ táwa ẹ jẹ́ kí n rọra hard small thing kẹ́ tó continue. Ẹ̀yin ẹ wo Ọbásanjọ́ lóòótọ́ pẹ̀lú àwọn tó tàwa sóko ẹrú. Ṣùgbọ́n tá a bá wo Ọbásanjọ́ tí any man tó lóun bá jẹ́ Yorùbá blooded lónìí tó wá lóun gba àwọn ìjọba kan gbọ́ tàbí òun gba àwọn Fúlàní gbọ́ wípé ẹnìkan máa dé gọ́fìmẹ̀ntì nílùú Nàìjíríà láti ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ ni wọ́n ti forí wọn gba pààrọ̀ náà and it's a disgrace wípé irú Tinubu ń sìn bó ṣe ń pàdé ìdára ẹ̀ ń sìn any typical man from the entire world wọ́n máa gauge the mentality of Yorubas, measuring it with Tinubu's intelligence, which is not. If a man can be so foolish, can be so stupid, can be so self-idolating that he doesn't realize that he's being tricked, he's being
is being tricked, is being. Ṣé oróyè lọ̀rọ̀ Tinubu, ṣé oróyè ni? No, ẹ máa gbọ́, Obasanjo was with this people for since the end of the civil war. Àwọn tí àwọn Europeans gbé agbára lọ́wọ́ òun ni àwọn young officers tán parí ogun yẹn gbà yẹn. Gbogbo àwọn tó parí ogun gbà yẹn, Benjamin Adekunle, Obasanjo, Babangida, Buhari, Abdulsalam, Danjuma. These àwọn young guys yẹn ní wọ́n fi kọ́kọ́ rọ Nàìjíríà lé lọ́wọ́. Òun ló fi jẹ́ pé since the end of the civil war in 1970, kò tí ever see any government that came in Nigeria so jẹ́ pé within the circle of these old soldiers ló ti wá. Toilet one lead wa. Every leadership we had came from àwọn bí officers whether civilian or whether military, nobody can come to rule. So Obasanjo has always had the feeling wípé because several times ní ó ti máa nígbà tó wá síbí ní alẹ́ 2000 tó wá ta interview ẹ̀ bí báyìí. A ní bàbá TV fún Nigeria issue ó ní sẹ́wọ̀n pé bàbá tí òun jẹ ààrẹ Nàìjíríà làwọn sọ pé àwọn oúnjẹ ààrẹ lórí wọn sọ pé oúnjẹ ààrẹ fún ilẹ̀ Yorùbá. Ìgbà táwọn dẹ̀ lọ jagun tó máa kúrò ní ojú ogun tó máa fọ́ síwé àwọn ò gbọ́dọ̀ jẹ́ kí Nàìjíríà bírèkì o nítorí pé Nàìjíríà dá àwọn dá ẹ̀jẹ̀ wọn sílẹ̀ fún o ẹ̀jẹ̀ kò dẹ̀ gbọ́dọ̀ lọ lásán. Ṣebí bàbá Ọbásanjọ́ was having the ọmọlúwàbí trait in him. Ó dẹ̀ sì òun trust àwọn yẹn láì mọ̀ yìí pé nígbà táwọn kẹ̀mọ́ yẹn bá ṣe nǹkan tó bá yẹ tán àwọn Fúlàní àìṣẹ̀ lọ ṣe inner caucus meeting pẹ̀lú àwọn sọ́tàn wọn tó fún wọn ní instruction láti tó jẹ́ pé àwọn ló gàbálé wa lórí. Ibi tí mo lọ ni wípé for Ọbásanjọ́ romancing with this set of people for over 56 years, for him to be so treated as an identity, as a stupid man, as ignoramus, that must give we Yorubas a sense of reflection, and we must have understood that nothing should bind us together again with these northerners, no matter what. Let me take you. Now, immediately they now grab Tinubu until I want to see a big fish from the ocean of southerners. Turn they look against àwọn èèyàn wọn. But wá rí ọba tó ti rí Tinubu ti rí better Tinubu pé ó stupid as a man. Kí náà wá ṣe? Wọ́n wá ṣe ń sìn láti rí pé wọ́n fa Tinubu mọ́ra. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ àbá Ọbásanjọ́ di omi ìṣanwọ́. And a Yorùbá man is not coming back to his senses to understand that Yorubas has got no future under this northern domination. Now, picture ta rí ńbẹ̀ yẹn. Disgraceful. Yes, picture ta tún rí ńbẹ̀ yẹn is a different picture. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wa ò tí pay attention sí, but èmi máa expose it right now. Ṣé mọ̀ yí pé Buhari ó invite Gbénga Daniel ní ṣáná ní àbíjẹta? Mo gbọ́dọ̀ yín bí tiẹ̀ tí mọ̀. Ṣáná ni, okay. Ó invite kí lorúkọ ọ̀gbẹ́ni àwọn méjì ló invite sí Abuja lánàá àbíjẹta yìí. Wọ́n ò ní gbé election yẹn fún kí lorúkọ ẹ̀ Tinubu o. Wọ́n ò fẹ́ lo Tinubu mọ́. Àwọn Gbénga Daniel. Ṣé wọ́n sọ fún ẹgbọ́n náà? Ṣé wọ́n sọ fún tẹ́lẹ̀ ni? Àti ẹ̀fẹ́ ní South West bá a ṣe máa ṣe ká máa stop any election ní South West. Àwọn èèyàn ń complain nípa àwọn ọba pé wọ́n sọ̀rọ̀. A ní láti dúró de àwọn ọba mọ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá. Àbí ẹ̀ ní kí lẹ́ni mo sọ. We don't have to wait on them anymore to speak. Mo dẹ̀ mọ̀ pé ẹni tí wọ́n ń dúró de gangan òun ni kí Ọọ̀ni of Ifẹ̀ kó sọ̀rọ̀. Nítorí ẹ fẹ́ gbọ́ lẹ́nu Ọọ̀ni Ifẹ̀ ni wípé kí bàbá sọ pé ilẹ̀ Yorùbá o, ilẹ̀ Odùduwà o, a ò lè jẹ́ kó wà detestable to wípé wọ́n destroy over killing of our people. So à ń láti defend ilẹ̀ wa. Nǹkan tó fẹ́ gbọ́ lẹ́nu Ọọ̀ni nìyẹn. However, bàbá wa Ọọ̀ni ò fẹ́ war. Have you ever come to terms with that? Ipe reason yẹn
that the position that he's in right now is very sensitive. I'm not saying anything to try to cover him up. But ẹni tó bá súnmọ́ àwọn tó bá ń wo nǹkan tí bàbá wa ní í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá, bí bàbá ṣe ń try láti bridge gap tó wà láàrin àwa Yorùbá all the way down to Brazil, all the way down to àwọn tó wà ní America bí African Americans àtàwọn Jamaicans tó wà ní Europe. But àwọn èèyàn ò rí nǹkan tí bàbá yẹn ń ṣe. Now, pẹ̀lú bí tí mo fi ẹnu kàn yìí, èmi ò lérò yìí pé a ní láti dúró de àwọn bàbá yìí mọ́. A ti gbẹ́sẹ̀ lé. Kò sẹ́ni tó lè sọ fún wa pé ká padà sẹ́yìn. Now, ẹ jẹ́ kí n respond. Okay. Ẹ ṣé gan ni. Mo sọ fún ẹ má bínú tí kọ̀mpútà yẹn bá switch off instantly máa switch over to the phone. Ṣé ti gbọ́? But I won't be able to carry up anything. Àtàwọn tó bá ń wò wá, kọ́ máa lè dá. Right. Exactly. Now, Sherry, àwa ti wà ní inú ìgbèkùn yìí láti 1960. Ẹ fún mi láyé kí sọ̀rọ̀ ẹ má bínú. No problem, go ahead. Inú ìgbèkùn tó ta wà ń sìn, àwa ti wà nú ẹ̀ láti since after the sea, I mean, from the first day tá ti ní independence láti wà nú ẹ̀. Right. Ó wá jẹyọ dáadáa gidigidi gan nígbà tí à ń jà civil war. Civil war tá a jà yìí, àwọn wo ló jagun civil war tán ṣẹ́gun yẹn? Benjamin Adékúnlé wà nù wọn. Àwa Yorùbá náà ni. Benjamin Adékúnlé, Ṣítù Àlàó, Ọbásanjọ́, abẹ́tí gbàgbé role Ọbásanjọ́ tó play gbà very very important role. Benjamin Adékúnlé obi káwọn kan tó ti parí pakúpa ẹran tó strategy ọba Benjamin Adékúnlé tó jẹ́ pé ó wọ́n dà pé báwo náà ṣe ń pa Nigerian soldiers. Tó jẹ́ pé nípa ti àjẹsára tí àwọn Yorùbá soldiers tó ní kí àwọn Nigerian soldiers tó ní my brain is Yorùbá now, so I don't mi ò ronú Nigeria mọ́. That is where I see myself now. So not only you. So ó sọ fún àwọn troops ó ní ẹ̀yin ẹ dúró. Ó wá lọ more than a mile ó nìkan dá lọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí shoot látòrí igi gbà. Ló wá realize pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí bó ṣe understand wípé àwọn French troop, àwọn military France, àwọn àwọn France tó fi support àwọn Biafra. Àṣà àwọn aṣọ́rí igi náà wà tó ti ń shoot àwọn Nigeria, àwọn bí tí ìbọn ti ń wá, wọ́n ti dàpọ̀ mọ́gi lókè. Wọ́n á bẹ́ tara wọn mọ́gi. So ibi tí wọ́n ti wá, òun náà wá bẹ̀rẹ̀ sí da ìbọn bó bẹ̀. Ẹ̀já máa drip sílẹ̀. Ló wá realize pé àṣẹ àwọn òyìnbó soldiers ló ń ṣẹ́lì àwọn bó ṣe bí àṣírí wọn ṣe tú nìyẹn. Ara strategies tó jagun yẹn fún àgbà yẹn nìyẹn. Sọ̀rọ̀ bí yé kẹ́lẹ̀ mọ̀ wípé gbogbo ìjà tá à ń jà lónìí àjà ìjà yìí pẹ̀lú àwọn Fúlàní. Àwọn Europeans náà gbógun ti ilẹ̀ Yorùbá tó rán wípé àwa ni ògo aláwọ̀ dúdú. Ó dẹ̀ ti wà ní policy wọn kí wọ́n fẹ́ kí dúdú kó gbérí. Mò ń bọ̀. Now, ṣé wàá rí àlàyé tá à ń ṣe yìí? Ó bring me back to ìyà tí Yorùbá ti ń jẹ láti ṣẹ̀dálẹ̀ òmìnira tá a ti gbà. Tá ń pè ní òmìnira. Gbàrà tí ogun yìí parí. Ká lè mọ̀ yín pé what we are facing today as Yorùbá nation started since the time of the Civil War. The determination of the Fulani to take over the Nigerian land through Islamization, through using religion. Àwọn Europe kò kí ń ṣe single-handed action pẹ̀lú France nìkan bí kò ṣe pé àti Europe àti gbogbo European àti ibi o bó tẹ̀ jẹ́ pé àwọn ló colonize àwọn British. Àwọn influence ti France àtàwọn other European nations ṣì ní òun ló wà very particular to them. And they are planning against us every day. Planning against Yorùbá nation every day pé ká má gbérí tó rán mọ̀ pé tá a bá gbérí pẹ́rẹ́ kò sí ni àwọn la máa yọ ògo dúdú jáde. Yes. Ó dẹ̀ tó wà nínú lay down rule wọn wípé dúdú ò gbọ́dọ̀ gbérí tí ayérayé torí pé dúdú gbọ́dọ̀ di ẹrú títí táyé máa fi parẹ́ ni. Yes, we are running out of time right now. Ṣé wàá rí gbogbo àwọn tó jẹ ogun pátápátá tó jẹ ogun fún Nàìjíríà tá a fi win ogun pátápátá Yorùbá ni wọ́n. Right. Bẹ́ẹ̀ nínú wọn ló yọrí kò sí. Benjamin Adékúnlé wọ́n yìn jẹ́ ìtẹ̀wọ́n sọ ìdàkudà
ẹni tó jẹ́ pé yẹ kó jẹ́ major actor ní Nigerian rulership ìjàgbọ́gbọ́ fún nípò kankan rí nínú military. Shitu Alao, who was the head of the Air Force nígbà yẹn, wọ́n set it up torí wọ́n rí pé tabaka tí wọ́n bá padà délé àwọn tó yẹ kó gba recognition ogun yẹ kán já ní àjàyè nìyẹn, àwọn ni wọ́n yẹ kán fi sí position gbà yẹn. Ṣùgbọ́n wọ́n ti rí pé àwọn Yorùbá ló jagun ìtàn ṣẹ́gun táwọn lọ fi Yorùbá lọ ṣe ìjọba kò sí ní torí as at the time the war ended tẹ́ bá respect tó fún Yorùbá tó fún Yorùbá mò ń sọ tó fún Nàìjíríà pé Nàìjíríà military ló ṣe nǹkan báyìí tá a jagun tí a dẹ̀ because àwọn olówó ní díẹ̀ bàbá Awólọ́wọ̀ planning ẹ̀fẹ̀ pa àwọn ìgbà tán bá rí nǹkan jẹ àwọn Shitu Alao àwọn Ọbásanjọ́ àwọn ló wí lógun yẹn gbàrà tí ogun yẹn parí báyìí wọ́n finish gbogbo àwọn Nigerian soldiers sọ̀rọ̀ pọ̀ lè of influence ni òun náà ṣe lè tí ìrú àwọn Ọbásanjọ́ yẹn tó ló wọ́n pè as at the time Ọbásanjọ́ ní more alliance pẹ̀lú wọn tó jẹ́ pé òun tó ṣe òun náà lòdì ti di ọjọ́ ìní tó di pé wọ́n dàrú ní before 2019 election òun náà lò against the Yorùbá òun náà gbé agbára yẹn lọ́wọ́ ìgbà tán tí civilian àwọn lọ fà wá òun ní is our beloved son with whom we can be placed. So ìyá tí ń jẹ Yorùbá bọ̀ ti pé náà ti ń deny wa of rightful position rightful life tipẹ́tipẹ́ tí àwọn èèyàn ò wá ọ̀bá náà kán go back to issue kán lọ ilé tí mo ti sọ kán lè mọ̀ kò kí ń ṣe ìyá táwọn yẹn lè kò kí ń ṣe é ní the divide and conquer started long time ago. Sọ́dọ̀ mi yé yín ẹ má bínú torí ṣe mọ̀ ẹ̀yin lẹ bèrè lọ́wọ́ mi dẹ̀ láti ṣàlàyé ẹ jẹ́ kí n fast forward ẹ wá wo àwọn tó wà ní ọwọ́lọ́wọ́ ń sìn kò sẹ́ni tó align pẹ̀lú rẹ̀jìmù yìí Buhari rẹ̀jìmù yìí tí ò jẹ́ wípé ìdàkọjá kan wọ́n gbé sí north ẹ wo Okorocha north náà bí sí ẹ wo Káyọ̀dé Fáyẹmí he was a lecturer ní Sokoto ẹ máa surprise nígbà tó fi ṣe minister for mice and power ẹ máa surprise pé gbogbo ibi tí ọ̀rọ̀ tó ti expose lórí tó àṣírí fún gbogbo ẹ ló ti expose gbogbo ẹ ló ti expose because ìgbà tó jẹ ó ní sọ́tàlọ́ Sokoto ṣe wọ ọmọra tó ní is my adopted son yes then ó ní leader fún ilẹ̀ Yorùbá torí ẹ ló ṣe ń takò wá àṣẹrí tí a bá dá àwọn èèyàn ṣẹ́rí tí ẹ bá ní enough time fún programming our people need education. We are coming back. Lójú tí a bá educate àwọn èèyàn wa ìgbèkùn yìí kò ní kúrò ńbẹ̀. We are going to come back. Ẹ fún mi láyè kí n try láti round up. Ṣẹ́rí topic yìí bá ṣe open it up ó máa expand ju ibi táwọn èèyàn rò pé à ń gbé ọ̀rọ̀ yìí lọ. Àwa ta design program yìí ta design topic yìí we have a lot of information in our hand tí a máa lò tó fi jẹ́ pé nígbà tá a bá ń throw questions jáde pẹ̀lú àwọn information yẹn ẹ̀yin tí a gbé wá sórí ètò ẹ máa tú àwọn ọ̀rọ̀ jáde á lè máa jẹ́ kó yí àwọn èèyàn wa all the way to the grassroots la fẹ́ kí information yìí dé. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ èmi ni ọmọ yín ní tòótọ́ ọmọọba Ayọ̀túndé Adébáyọ̀ a máa lọ fún break almost 2 hours. This is I felt also break for almost 2 hours. I felt make sure the technical issues that we are having with our equipment in the studio, we are directly operating from a radio studio, but at the same time, we have this section for our TV shows. TV shows were testing level, lawa, software, and so on. So my fake our viewers who are to right now, and we your meta. Ipe àwọn èèyàn mẹ́ta wà tó ń watch wa right now a fẹ́ káwọn èèyàn mẹ́ta yẹn kí wọ́n bá wa share program yìí tí a bá padà wá in about 2 hours time a fẹ́ kí wọ́n bá wa share program yìí tí code tá máa lò tó bá change a update wọn with the new code tí wọ́n bá ní phone number or whatever ẹ lè share phone number yín sí orí side communication lórí either Facebook or lórí YouTube. We will access those information to be able to share the new link with you so that we can be able to have more people to join us in this program. So ẹ gan ni bàbá wa Fatai Ogunribido pẹ̀lú ọ̀rọ̀ ìtàn tí ó kún ọwọ́ yín àti ìmọ̀ tí Ọlọ́run ò jẹ́ kó fi yín sílẹ̀. Bákan náà ni mò ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dèjì Arómiré. Inú mi dùn for the first time I tried láti sọ̀rọ̀ some couple of days ago mi ò mẹ́tí mò ń bá sọ̀rọ̀ mi ò mẹ́tí mò ń send text messages sí not knowing pé wọ́n tún wá jẹ́ ẹni tí wọ́n try láti link mi mọ́ through ìlànà ọmọ Oòduà
because I'm into some IT, I'm into web developments and stuff like that. Then I also have a radio station which is called Odudua Exodus Radio. Kí ni túmọ̀ Odudua Exodus Radio? Ìrìn àjò àwọn ọmọ Odudua. Gbogbo ibi tí a tọ̀ dé kò yé àwọn èèyàn, ṣùgbọ́n gbogbo àwọn ìdìdì yìí la ṣì máa tú síwájú. Àwọn èèyàn ò tí ì mọ pàtàkì iléeṣẹ́ rédíò tiwa àti tẹlifíṣàn wa tá a ṣe gbé jáde ní September of last year. A bẹ̀rẹ̀ radio station ní September last year, 2020. Could you believe pé àwọn listeners wa àti achieve about 10,000 listeners? Just because of the strategy. Thank you very much. Just because of the strategy tí a adopt, despite the fact pé àti ní enough personnel to handle certain programs from one time to another. So yes, so then coronavirus pandemic kò allow wa láti lè jẹ́ káwọn èèyàn máa wá sínú studio. So most of our work in ṣe, we do it like on a virtual manner. So for the next 2 hours, tó bá fi máa di could be 8 o'clock or 8, let's say 9 o'clock. Eka, we're gonna refresh the whole program. We'll come back at 9 o'clock. Does that make sense? Tell my mind. 2 hours time here will be about 12 o'clock here. So yeah, that would be 9 o'clock. Not to one be then that would be like 1 o'clock. Abi 12 o'clock. Not in Nigeria. Abi, am I right? No, that would be like 2 o'clock. No, it's gonna be like 2 o'clock in Nigeria. 2 o'clock. That would be like 1 anyway, in Nigeria. One. Okay. One. Okay. So there's a lot of information that is gonna come up. I'm still waiting on the former honorable commissioner for commerce from Benue State. The reason why we are bringing him is because we want to try to get information from Benue, the Middle Belt area, to know their own position with either Nigeria or they want to go by their own way as well. Because we Yorubas, we are ready and we are determined, to be on our own. We have all what it takes to be able to stand on our own. We have our soldiers, we have our military who are capable to be able to fight the war if that is what is going to end to. Ṣùgbọ́n nítorí pé a ò retí pé ọ̀nà tí kìíní yẹn fẹ́ gbà yọ rèé, a ò prepare. Ṣùgbọ́n àwọn bàbá wa wọ́n bá wa lo delay tactics so that àwa náà lè máa fi yẹn ṣe ìgbáradì. Ìyẹn ni ohun tí àwọn èèyàn ń rí tí wọn ò mọ̀ tó ń sọ pé àwọn bàbá wa ò sọ̀rọ̀. A ò ṣetán fúngun. A fẹ́ kí wọ́n catch on aware bẹ́ẹ̀ ni. Exactly. So delay tactics ni ohun tí bàbá wa lò yìí pé kí Sunday Igboho ń kọ́ kó ṣe sùúrù kó jẹ́ ká wo ohun tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe ṣó ti yé yìí sì. Ṣùgbọ́n gbogbo wa a ò fi Sunday Igboho sílẹ̀, a ò ní padà lẹ́yìn Sunday Igboho. Gbogbo ohun tí ó bá máa gbà a dẹ̀ ní kì í ṣe Sunday Igboho nìkan la ní, a ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́dọ̀ fọwọ́ kan Sunday, wọn ò gbọ́dọ̀ fi ọwọ́ kan Sunday, ò gbọ́dọ̀ Gani Adams fúnra ẹ̀ ojú wà lórí Gani Adams ni Gani fúnra ẹ̀ ó pẹ̀lú àwọn tó ń ti Sunday Igboho lábẹ́ ẹ̀ kò fẹ́ kọ́ mọ̀ wípé alliance wà láàrin wọn ni. Now another thing, àwọn OPC mẹ́ta tí àwọn wọ́n Ọ̀gbẹ́kọ̀yà kan arrest ti dìde, àwọn Ọ̀gbẹ́kọ̀yà kan ti dìde, ó ti sọ̀rọ̀. Right. Àwọn OPC mẹ́ta tí wọ́n mú Iskilu tí wọ́n arrest ẹ̀ tán gbé lọ fọlọ́pàá tí wọ́n tún gbé lọ sílé ẹjọ́ ní last week tí wọ́n wá tún jù sẹ́wọ̀n right now. A máa ọ̀rọ̀ pọ̀ lórí àwọn yẹn náà tí gbogbo la máa bring wá sórí ètò. A máa gbé Gani Adams wá, a máa gbé Sunday Igboho wá, a máa gbé bàbá wa Akíntóyè wá, a máa gbé Ṣèyí Mákindé, gbogbo wọn yẹn la máa gbé wá sórí ètò yìí láti lè make sure pé a ṣe ohun tó ń tà ń pè ní ìfọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá. Kì í ṣe pé kí ọmọ Yorùbá kan lòun lọ sí Sókótó, káwọn kan náà gba Kaduna lọ, káwọn kan máa lọ sí Benue, kọ́rọ̀ wa kó má jọra. A ò fẹ́ kí yẹn ṣẹlẹ̀. Gbogbo wa èyí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń fẹ́ right now ò ní pé kí Yorùbá kó dá dúró. Orí ètò yẹn a máa continue ẹ̀ tó bá di láago 9 ẹ pàdé wa again. Ṣùgbọ́n ká tó lọ ẹ jẹ́ ká tún gbọ́ orin wa yìí again. Our anthem for now. Bẹ́ẹ̀ni. Bí kí ni ẹ ṣe ń ṣe ó kàn án. Okay, it's coming up now. Díẹ̀ ni àmọ̀ra tó bá yá. Àti pé interference kan lè máa wà látọ̀dọ̀ wọn. Bẹ́ẹ̀ni.
Orílẹ̀-èdè mi á dúró, torí tí Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ayé ti pọ̀jù, Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù, Odùduwà Republic á dúró, òmìnira á dé. Jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Fọwọ́sowọ́pọ̀, ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù, Odùduwà Republic á dúró, òmìnira á dé. Lọ́wọ́ lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló tó ń bá ìyà tó jọmọ fọjọ́ pípẹ́. Ọmọ tí wà lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró, torí ayé ti pọ̀jù, Odùduwà Republic á dúró, òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè á dìyín mú. Àwọn alẹ́ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ̀ sí à ń gbé ìgbé ayé ẹrú ní orí tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ìjọba ìjọ ẹlẹ́rìí àjò kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà. Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ kí iṣẹ́ ọba ńlá wa tí ó ti ó máa rún kí ìran tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa nípa tiwa wípé a ṣe ẹ jẹ́ kí a fi ara wa ṣe
ṣùṣù ọwọ̀ kí a dira wa nítorí àìkọ́ ọ̀rẹ́jọ níyà bí ọ̀ka bá ṣáájú tí sèbé tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi iná ọmọ ejò kankan pa láàrin wọn. ìṣẹ̀dá Yorùbá ló dára jù àti ìṣe Yorùbá ní àpọ́nlé bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. bí ọkùnrin bá jí ní ilẹ̀ kóòtù òjíire adọ̀bálẹ̀ gbaraja a kí àwọn òbí rẹ̀. bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùn tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn bàbá ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá ṣe ojú àṣà nínú ìgbìmọ̀ Odùduwà sílẹ̀. báyìí ó rí ìgbàgbọ́ àṣẹ kí ó rí ìjà ṣàpọ̀nà ẹgbẹ́ àṣẹ kí ó rí ti Ọbàtálá ẹgbẹ́ àṣẹ ti èṣù àrà níta ẹgbẹ́ àṣẹ ẹ jẹ́ ká fi inú kan ṣe ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. oríire ìyàdúró rí ìyá ayé tí pọ̀jù Odùduwà Republic àdúró òmìnira adé. oríire ẹ ṣé púpọ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ ètò wa àti gbogbo ẹ̀yin tí ẹ wò wá níbikíbi tí ẹ bá wà. Iléeṣẹ́ wa náà ni Odùduwà Exodus Radio TV. We are located in Baltimore, Maryland, in the United States. We are one of the supporters of the Yoruba Nation movement globally. Àti ní àwọn ẹ̀ka ní ilẹ̀ Brazil, and bákan náà ní ìlú Cuba. À ń ṣiṣẹ́ lórí Cuba lọ́wọ́. Àwọn tó wà ní ìlú Europe, bákan náà ní headquarter ní ìlú Nigeria, ìyẹn ìlànà ọmọ Odùduwà. Àwọn bàbá wa Professor Banji Akintoye, a kí yín fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Tó bá di ní àwọ̀ aago 9 ní òwúrọ̀ ní ìlú Amẹ́ríkà, a ó padà sí orí ètò yìí bákan náà gẹ́gẹ́ bí àsìkò àti time náà ṣe jẹ́ nílùú Nàìjíríà, ó máa bọ́ síbi ọwọ́ aago 2. A fẹ́ kí ẹ máa fi ọkàn bá wa lọ lórí ètò yìí. Gbogbo ẹni tó bá ní ìbéèrè láti béèrè, ẹ jọ̀ọ́ ẹ bá wa gbọ́n wọ́ ìbéèrè yẹn sí orí info@oduduwaexodusradio.com. info
ODUDUWAEXXODUS radio.com. Ẹ ṣé púpọ̀. Tó bá di ní aago mẹ́sàn-án Eastern Time ní Amẹ́ríkà àti ní dédé agogo 2 nílùú Nàìjíríà, ẹ bá wa pàdé ní ìlú United Kingdom a bọ́ sí ọwọ́ aago kan. Ẹ bá wa pàdé àbí ọwọ́ aago 2 náà bákan náà. Ẹ bá wa pàdé ní àwọn àsìkò yìí. Ẹ ṣé púpọ̀. Ó dìgbà kan náà. Thank you very much. Bye bye.